Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́, ṣé ẹ wà? Ṣàlàáfíà lẹ wà dáadáa gẹ́gẹ́ bí èmi náà ṣe wà. Lónìí, a fẹ́ ṣàlàyé ìbẹ̀rẹ̀ sí èdè àti àṣà Yorùbá. Yorùbá lédè, Yorùbá láṣà, wọ́n ní ìṣe. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré wo àfojúsùn ẹ̀kọ́ wa. Níparí ẹ̀kọ́ yìí, a gbọ́dọ̀ lè mọ àwọn tí ẹ̀yà Yorùbá jẹ́. A gbọ́dọ̀ lè ṣàfihàn pé Yorùbá jẹ́ èdè kan. A gbọ́dọ̀ lè dárúkọ àwọn ìkíni Yorùbá rọ̀rọ̀. A sì gbọ́dọ̀ nímọ̀lára àti mòye àṣà Yorùbá. Ó yá, ẹ jẹ́ ká wọnú agbami ẹ̀kọ́ lọ. Tá a bá ní àwọn wo ni Yorùbá? Níbo lọ́ ti ṣẹ̀ wá? Àwọn Yorùbá jẹ́ ẹ̀yà kan láti orílẹ̀-èdè Nàìjíríà ní ìwọ̀ oòrùn Áfríkà. Wọ́n ní àṣà, wọ́n lóúnjẹ, wọ́n láṣọ, wọ́n lórin, wọ́n dẹ̀ ní èdè ọlọ́rọ̀. Èdè tá a fi ń sọ̀rọ̀, òun là ń pè ní èdè Yorùbá. Èdè tí mò ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló ń jẹ́ èdè Yorùbá. Tá a bá ní Yorùbá ní àṣà, àṣà wà lára aṣọ, ìkíni, ibi tí wọ́n ń gbé lára àṣà ni. Yorùbá lóúnjẹ, ní ilẹ̀ Yorùbá, a ní oúnjẹ lóríṣiríṣi, lọ́pọ̀lọpọ̀ oúnjẹ lóríṣiríṣi. A dẹ̀ ní aṣọ, gẹ́gẹ́ bí ẹ ti rí lórí àwòrán yìí, ẹ ti rí oríṣiríṣi aṣọ. A dẹ̀ ní èdè, èdè tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, òun ni à ń pè ní èdè Yorùbá. Ó yá, ẹ jẹ́ ká bọ́ síbi oúnjẹ. Oúnjẹ, kí làwọn oríṣiríṣi oúnjẹ tó wà nílẹ̀ Yorùbá? A ní ìrẹsì ọ̀fadà, òun la máa ń pọ́n sínú ewé, òun leléyìí tẹ́ ẹ̀ ń rí nínú ewé yìí. A ní iyán, alámàlà, alọ́bẹ̀ ewédú àti gbẹ̀gìrì, a ní ọbẹ̀ ẹ̀gúsí, a ní àsáró, a ní ìfọ́kọrẹ́, a ní ẹ̀bà, a ní oríṣiríṣi oúnjẹ nílẹ̀ Yorùbá. A dẹ̀ ní àṣà. Lára àwọn àṣà wa ni aṣọ wíwọ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó nínú fọ́nrán yìí, ṣé ẹ ti rí? Aṣọ oríṣiríṣi, a ní oríṣiríṣi ayẹyẹ náà. A máa ń ṣọdún eégún, a máa ń ṣọdún iṣu tuntun, oríṣiríṣi ló wà nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bá a ti ṣe wo oúnjẹ. Ó yá, ẹ jẹ́ ká wò ó, níbo làwọn ẹ̀yà Yorùbá, níbo lọ́ ti ṣẹ̀ wá gangan? Níbo lọ́ ti wá? Òun leléyìí. Nínú ilẹ̀ Yorùbá, àwọn tá a lè pè ní ẹ̀yà Yorùbá, àwọn leléyìí. Ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Ọ̀yọ́, àwọn tó wá láti Oǹdó, àwọn tó wá láti Ògùn, àwọn tó wá láti Ọ̀ṣun, àwọn tó wá láti Èkìtì, gbogbo wọn ẹ̀yà Yorùbá ni wọ́n. Kí wá ni àṣà Yorùbá? Nínú àṣà Yorùbá, tí ọkùnrin bá fẹ́ kí àwọn tó jù ú lọ, ó máa dọ̀bálẹ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe rí ọmọkùnrin yìí tó dọ̀bálẹ̀ fún màmá tó ń kì í. Àṣà Yorùbá, obìnrin á kúnlẹ̀, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wo ọmọbìnrin yìí tó ṣe kúnlẹ̀. Yorùbá, ọmọbìnrin á kúnlẹ̀. Ìkúnlẹ̀ wà nínú àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá. Ìdọ̀bálẹ̀ náà sì ni àṣà ìkíni fún ọmọkùnrin ní ilẹ̀ Yorùbá. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni àwọn aṣọ tá a ní nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi aṣọ la ní fún oríṣiríṣi ayẹyẹ nílẹ̀ Yorùbá. Ní àpẹẹrẹ, a ní aṣọ òkè. Aṣọ òkè leléyìí, eléyìí tí ọmọ kékerébìnrin yìí tó wọ̀, aṣọ òkè ni. A lè fi dá oríṣiríṣi àrà tó bá wù wá. A lè fi rán ní àwọ̀délẹ̀, táwọn eléyìnbó ń pè ní gown. A lè fi rán bùbá àti ìró, gẹ́gẹ́ bí ẹ ti rí ọmọbìnrin kékeré níbí báyìí, ó wọ bùbá, ó dẹ̀ wọ ìró. A dẹ̀ tún lè fi aṣọ òkè, a lè tún fi rán agbádá, gẹ́gẹ́ bí ẹ ti rí bí ọmọkùnrin yìí ti rán agbádá. A lè fi aṣọ òkè, a lè fi rán agbádá. A lè tún fi ṣe fìlà. A mú fìlà wa, à á gẹ̀ ẹ́ sápá ọ̀tún àbí ká gẹ̀ ẹ́ sí apá òsì. A lè fi rán ìró, a lè fi rán bùbá, a lè fi rán agbádá fún oríṣiríṣi ayẹyẹ tá a bá ń lọ. Níbo wá la lè wọ àwọn aṣọ wa yìí lọ? Kò sí òde tán bá pè nílẹ̀ Yorùbá tá a lè wọ aṣọ yìí lọ. A lè wọ̀ ọ́ lọ bí ìgbéyàwó, a lè wọ̀ ọ́ lọ bí àjọyọ̀ ọjọ́ ìbí, a lè wọ̀ ọ́ lọ bí ìkómọ, oríṣiríṣi ayẹyẹ la lè wọ̀ ọ́ lọ. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni ìdí tó fi yẹ kí a kọ́ èdè Yorùbá? Kí ló dé tó fi yẹ ká mọ èdè Yorùbá? Ọmọ Yorùbá ni wá,
a ò gbọ́ èdè, a kì í ṣọmọ Yorùbá tó mọ ibi tó ti ṣẹ̀ wá. Kí ló yẹ ká fi mọ èdè yìí? A ní láti mọ èdè Yorùbá yìí láti lè mọ ìtàn ìdílé wa. Tá a bá gbọ́ èdè Yorùbá, tá a gbọ́ yékéyéké, a máa mọ ìtàn ìdílé wa. A ní láti a gbọ́dọ̀ tún mọ èdè Yorùbá yìí láti lè bá ẹbí sọ̀rọ̀. Táwọn ẹbí wa tá a bá nájọyọ̀ àbí tí gbogbo wa tá à ń ṣe ìpàdé, a ní láti mọ èdè yìí so that tán bá ń sọ̀rọ̀, àwa náà á lè sọ̀rọ̀, á lè bá àwọn ẹbí wa sọ̀rọ̀. Láti pa àṣà wa, to keep our culture. A ní láti mọ èdè Yorùbá láti pa àṣà wa láyè, láti gba àṣà wa láàyè, that is ká lè máa sọ èdè wa, ká lè mọ̀, táwọn èèyàn bá rí wa, kán lè mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Láti ní iyì fún ẹni tí a bá jẹ́. You have to be proud. Tá a bá mọ èdè wa, tá a mọ̀ àṣà, tá a mọ oúnjẹ, tá a mọ ibi tá a ti ṣẹ̀ wá, gbogbo yìí ó máa fún wa ní iyì. We'll be proud of ourselves that okay, I am a Yoruba child, I can speak, I know where I come from. You know, gbogbo àwọn àlàyé yìí, tá a bá mọ èdè wa dáadáa, ó máa fún wa ní iyì. So lákòótán, kí ni a ti sọ lénìí nípa èdè àti àṣà Yorùbá? Mo sọ fún yín gẹ́gẹ́ bí mo ti sọ, èdè Yorùbá ó jẹ́ èdè kan tá a máa ń sọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ ẹ̀yà Yorùbá, àwọn ló wá láti ìwọ̀ oòrùn Nàìjíríà ní ilẹ̀ Áfríkà. So kí ni ìkíni tí a ní àti ìbọ̀wọ̀ àti àṣà? A máa ń kíni ní ilẹ̀ Yorùbá, a máa ń ní ìbọ̀wọ̀, a dẹ̀ máa ń ní ìtẹríba fún àwọn tó bá jù wá lọ. Lára àṣà wa òhun ni kí ọmọbìnrin kó kúnlẹ̀ tó bá fẹ́ kí àwọn tó jù ú lọ, kí ọmọkùnrin kó dọ̀bálẹ̀ láti kí àwọn tó bá jù ú lọ. A dẹ̀ ní oríṣiríṣi oúnjẹ. A ní iyán, a ní ìfọ́kọrẹ́, a ní ìrẹsì ọ̀fadà, a ní àsáró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dẹ̀ tún ní oríṣiríṣi ọbẹ̀. A ní ọbẹ̀ ewédú, a ní ọbẹ̀ ẹ̀fọ́, a ní ọbẹ̀ ilá, a ní ọbẹ̀ ẹ̀gúsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákòótán ẹ̀kọ́ yìí, tá a bá máa fi pàdé nígbà míì ní kíláàsì míì, àwọn nǹkan tí mo máa béèrè lọ́wọ́ yín, mo máa ní kẹ́ ẹ dárúkọ oúnjẹ tá a ní nílẹ̀ Yorùbá. Màá dẹ̀ ní kẹ́ ẹ dárúkọ àwọn tá a bá sọ pé àwọn Yorùbá, níbo lọ́ ti ṣẹ̀ wá? Níbo làwọn Yorùbá ti ṣẹ̀ wá? Ẹ fi sẹ́mìí. Tá a bá pàdé nígbà míì, àwọn nǹkan tí mo máa béèrè lọ́wọ́ yín nìyẹn. Ẹ ṣeun, ó dìgbà.